lẹ. Ha! Ha! Ẹ kú oríire. Oríire. Ha! Lájà ń kọ́. Lájà ń sùn, ó sùn, ó sùn lókè. Pẹ̀lẹ́. Ha! Nǹkan rẹ̀ o. Nǹkan kàkà. Olúwa ló ṣe. Ha! Adé o. Adé Ismail. Ilé rẹ̀ kọ́ ilé. Ilé rẹ̀ o. Ilé ni. Ilé rẹ̀ o. Ha! That is my healing. Hey, let me smile. Oh, but let's take it, take it, take it. Ah, let go of me. Ah, adieu. Wait, adieu. God, oh, go. That's my healing. That's my healing. Okay, I'm going to be digging.